kú ìkàlẹ̀, gbogbo ọmọ kóòtù òjìre nílé ló kọ káàkiri gbogbo àgbà ńlá ayé. Èmi náà mà tún ni, èmi ọmọ yín tòótọ́, lùkùmọ́nà ọmọ àyádáre bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ànítẹnugbó bí ọwọ́ ó, àgbẹ̀ rokoroko bábọ̀ bá rokoroko ọkọ́ làbí sùkú ẹ̀. Ẹni ọba lókun mi tẹ́ gbé gbà láyé, boroko kò ní dé, borodò kò ní bọ̀. Ẹni tó ń fẹ́ wò sẹ́jú akàn yín. Tíntínú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ yín, ọba òkè, yọ́ba yín so mọ́lẹ̀ bí ẹran eríso. 08032983298. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ darapọ̀ mọ́ wa. Ọ̀fẹ́ ni ẹnìkan, gbowó lọ́wọ́ ẹnìkan. Ẹ máa wá pin tí bá ti ń dọ́dọ̀ yín kó lè kálékáko. Ẹni tí ó mọ̀ kó lè mọ̀ túmọ̀ rẹ̀ kó lè ṣàǹfààní fún gbogbo wa. Àlùbọ́sà. Àlùbọ́sà lójú oorun. Àlùbọ́sà jẹ́ nǹkan tó wúlò púpọ̀ fún gbogbo ọmọ èdè ènìyàn. Kọ́dà ó wúlò fún ẹranko inú igbó. Ìwúlò rẹ̀ ò ṣeé kà. Ní ọbẹ̀ ní ṣíṣèjẹ ó wúlò. Níbi ètò àrọ̀ àlàáfíà ara ó wúlò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àlùbọ́sà. Àwọn ẹlòmíì àpè ní àlìbásà. Àwọn Lárúbáwá ní pè ní àlìbásà. Àlùbọ́sà lójú oorun. Gẹ́gẹ́ bí èdè Yorùbá. Tí a bá ra àlùbọ́sà lójú oorun. Wọ́n bùyàn lálùbọ́sà lójú oorun. Èèyàn já sínú oko àlùbọ́sà. Èèyàn di àlùbọ́sà kalẹ̀ lápò lápò. Blessing ni. Àrẹsẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Àpẹẹrẹ yìí tí a bá rí. Àpẹẹrẹ gbígbàdúà ni. Lára àwọn ọ̀nà tí Ọlọ́run máa fi TV mọ ẹ̀dá nìyí pé àdúrà rẹ̀ ṣe tán tí ó gbà ó láwàwàkúwà. Tọ́ ọ bá ń ṣòwò ó jèrè. Bọ́ ọ bá ń tajà ó jèrè. Bọ́ ọ bá ń wá ipò kan láti bìkan síbì kan yóò tò ọ lọ́wọ́. Àlùbọ́sà lójú oorun. Àgàgà kó tiẹ̀ tó wá jẹ́ àlùbọ́sà funfun. Ìdùnnú náà tún máa wá ṣubú layọ̀ yóò kọjá sí ẹnìkan. Àgàgà àlùbọ́sà eléwé. Ọwọ́ rẹ̀ ọ tẹ ire. Ọ gba ire mú, ire náà sì ní jábọ́ lọ́wọ́ rẹ̀. Ire ìdùnnú ni tí a bá rí àlùbọ́sà lójú oorun. Tó wá gbọ́ o, mo ti jẹ́ kó yé wa ní àwọn ọ̀pọ̀lọpọ̀ fídíò kan tá a ti ṣe. Pé kìí ṣe gbogbo nǹkan tí a bá ń jẹ lójú oorun ni ọ̀dá o. Àwọn èyí tí ọ̀dá ó pọ̀, àwọn èyí tó da ó pọ̀, inú ẹ̀ ni àlùbọ́sà wà. Tí a bá ń jẹ àlùbọ́sà lójú oorun. Ní agbára tí Ọlọ́run tó fún àlùbọ́sà. Kò sí ohun tí ẹ̀mí òkùnkùn lè fún ọjẹ́ lójú oorun tí ó ràn. Àlùbọ́sà. Kódà gan tó bá ń jẹ àlùbọ́sà sùn kó tó sùn lálẹ́. Pàápàá ìwọ tó máa jẹun lójú oorun. Kò ní ràn. Oníṣu rẹ̀ lọ́dà kéèyàn jẹ kìí ṣe léwé rẹ̀. Oníṣu rẹ̀ lọ́dà jù. Ìbáàjẹ́ funfun ìbáàjẹ́ pupa jẹ́. Irọ́ kan mọ pa fún òun. Wọn ò lè fún ọ ní nǹkan jẹ lójú oorun kọ́ràn. À jẹ́. Kódà bẹ́ẹ̀ bá máa jẹ òun lójú oorun tọ́ bá dí gbàrà. Kí àlùbọ́sà jẹ kọ jẹ́. Kọ wá bọ́ ilé omi jígbóná ta oyin díẹ̀ sí. Bọ́dà jẹ́ àná ìwọ̀n ìlú náà ló ní. Góyà tàbí olive oil tá a sómi yẹn kò mú lé lórí. Kò sí nǹkan kan tí ó ṣe ọ lágbára Ọlọ́run ọba tó ní agbára. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
alubosa loju orun arase ni o isilekun ore ni o idunnu ni iboku ni arase ti o wonu se wa ko ni jade mo lai lai o o tin dun yi tin da fugo wa ko ni kuro fu wa lai lai o emi omo yin na ni o ipomo na ma ya dare baba ogbon omo odo agba e lo darapo mo wa keyin o le ma janfani e lo darapo mo wa e ma pin ma share ni jebe adura gogo yin ogba o 08032983298 eni to wule kan si 08032983298 ire kabiti.